po ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o bo se nworan o le gbe soke fọtọun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo ko kiki olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise baba ma ku ise o ile ni mo wa gbogbo kiki olorun mi je tu olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oni ojo isinmi loruko jesu ohun ma da o lare ha he gbogbo owo ti n ba o rin ajo ti n yo lenu owo yen ma gbina ha he gbogbo agbara ti n gbo mi je loju re loruko jesu ohun ma ba wi ha he gbogbo ase ti o jo ni fokan balẹ loruko jesu ohun ma ba wi ha he gbogbo agbara ti n da o lamo niran ta ti bi ohun ma ba wi ha he gbo ikede ni oruko olua mo so fun pe gbogbo emi ajaniku le loruko jesu oya egbina amen e ma gbina amen e ma gbina amen e ma gbina amen okan ra bale amen ma le se bi oba amen yesu olua wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba se bi oba lati ijo si doctor golden church land of reality se bi oba bus stop bare mu idobi airport area ni ilu ibadan beti ma se niye olorun se bi oba o olorun baba se bi oba fe la ilu ogijo koja ko iranlowo latoke ogijo for christ 2021 lati ojo monday 15 the birthday 18th march jesu oluwa ni raya apostle smo mustafa jp baba se bi oba fe fi owo iranlowo latoke kan gbogbo eniyan ni saint john anglican school 1 ogijo ogun state iwo na wa diri ni bi jesu ti towo baba se bi oba ju awon eyan le ku oni nu oko ojo pipe o apota yesu ti ta fun ni olorun baba se bi oba ti gbe soke awo iranlowo lati oke lo fa bi sise itusile igbe soke isadominira ni lu ogijo pelu ipinle ogun lapapo opo aranse olorun ati awon olori emi ni won ma pelu onisoji agbaye ni apostle smo mustafa jp baba se bi oba sise aranse o ago merin irole lojojumo la o ma ni riri ise agbara awo iranlowo latoke ni saint john's anglican school 1 ogijo ogun state iwo na wa ni ibapade olorun baba se bi oba Olorun to po ni pa to si ni agbara alasiri to mo gbogbo mo gbadura ni oruko Jesu gbogbo e to npo mi loni loruko Jesu je ki lekun ayo ko si fun oruko Jesu amen ko ni oruko la re haleluya Jesu oluwa wa amen ati wa ni abala alabayi ala akoko ti o wa nbi iranse ilohun lala loju ala e olohun ri pe ategun yen fe o de nfe wo inu yara won si kiyesi bo se nfe wole o de nko ni ru ewu ewe o de nko wole loju ala o de taji eleyi nilo adura ti ogiri o ba lanu iran alagba ke wo be e ti fe fa isile fun esu ninu ile na to na e kiyesara e ma gba ota laye laarin oko ati yawo laarin omo ati obi e ma fi aye sile fun esu ki ota ko mo ba ko ni ru wole loruko jesu wa bori ogun amen ele na ni gadura ele lohun lala olori pe o ko agbonjo coconut sugbon ni ori ibi to ti ko wonjo oba mu kan lati fo igba to ma fo dipo ki omi ko so jade nbe ide lo njade magot o bere sin jade ni inu e be ni o ba taji alaye so fun o pe ikan kan be to toju pamo to n fokan si pe o ma di boko fun o tete lo wo dada o ko mo di wi pe won ti so di nkan miran ki lo toju pamo lo wo dada nkan kan be to toju pamo
ṣugbọn omi ti fẹ ti ẹyin wọgbin loruko Jesu ire re oni bo sona amen ele ilohun lala obere lo lala na olohun ri pe ohun atokan wa ni ori apata lori apata ye o duro lori apata kan na o wa ri igi osan ti o wa nbe ibe na oko e wa joko si igi na wa fe ma wo lule won wa nbira won pe ru igi osan wo lele won wa ni igi osan wewe ko mo ba wo lule tan o sa dide kuro ni ori e alayin to yin sona apata yen duro bi ibi ti o je bi abo ati bi isegun sugbon ta le gbekele en te gbekele yen o soro gbekele o number 1 o so wewe ni ko dun rara ko fagbara ni ore kankan lara fun yin nitori pe o so wewe ni e ma agba bi pe ko si igi to le wa lori apata ti o le ni gbongbo gidi nitori na e ma gbekele eniyan rara rara nti alaye so ni pe e ma gbekele eniyan already e ti wa ni ori apata e ti wa ni bi iyanu olodun ti si yin debi re o sese ke ma la koja bayi ko da be pe ko ti balance sugbon e fokan bale ojo iwaju ma dara e ma gbekele eniyan ko ma je pe kikan lo ma fe so fun yin two ko ma lo ja yin kule igi to farati to joko le lori to fe worule iru igi woni yi ni iru eniyan woni igi ni eniyan ni oju ala e sora loruko Jesu ogun ayo ni bori yin amen ko wa gbadura gbogbo e to ngbo mi mo so tele si aye re awon ileri ayo kan be ati ileri ogo ta ti se fun o akoko to wa yi ki won wa si imuse amen wa de se bi oba amen Jesu oluwa wa amen ile ni mo wa mo boki ki olorun se di olorun alagbara en to ni gbogbo ipa ati agbara to ni ase lowo ta lo wa gbagbo mo so tele saye adua re ma gba amen ki lo bere to nkan le ko lowo orun ma da olohun amen o wa da olohun amen o wa da olohun amen o wa da olohun amen o ti aye gba lowo e o ya gba pada amen wa de se bi oba amen Jesu oluwa wa amen na mo fe ko lekan ko laaro yi e ko ti mo fe ko eyi mo fe ki o mu lo si oju ise lo practice e wa le ri pe yanu ma sele na mo ti so fun wa ri gba kan wi pe ise ami ati yanu ta ma ri to ma sele oni ruru e ti a ma ngbo yi ona meta ni ikan wa ta npe ni ise ami ati yanu iyan ma sele logan o ko to ko ma sele raye na ti yanu yan ba de logan to ma kuro nbe yan la npe ni ise ami ati yanu ikan wa ti a npe ni molarada ti nkan ba du eniye lese abi owo abi ni agbo ara ta ma gbadura si kan ma kuro die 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 to fun ma pare te ni gbo won imu lara dani yen oniruuru ni ona ona ni olorun ma ngba lati dayan lohun be gege na lo ma nsele si awon eniyan nigbati ogun kan ba wa le aye eniyan to gbadura fun isegun lori e ele o ki se fun imarada tabi wosan but nkan to nsele ni gbasi aye re gagagagan nigba to ba ngbadura nigba miran ogun yan ti se but o ni mo o da bi ewure ta so mole to ti wa nbe bi osu kan nigba te ba tu okun yen ko ni mo ko ti possible o ti kuro ni so o yi ma believe pe o wa ni ori so aya fi te ba fi nkan le to sare to wa ni pe nkan kan o da oduro mo nigba na la se sun kuro bi to wa be gege ni igba ti ogun kan ba nja laye eniyan nigba ti ogun yen ba kuro to ba kie sara o ni mo pe ogun yen ti kuro nbe now e je ka wo eko yen ninu we mo mo wa ninu we look ni chapter 17 abere ni verse 11 isele kan sele nbe yanu kan sele nbe e ba mi ka jade o si se yo tin lo si Jerusalem bi Jesu tin lo si Jerusalem o koja la ni Samaria o Galilee o koja la ni Samaria o Galilee bi o si tin wonu ile to kan lo bo se wonu village kan lo awon okunrin adete mi wa pade re o wa pade adete mewa se mo pe awon adete yen won o ki gbegboro so ati wo ilu abi ageju ni won ma nduro si so o wa pade adete mewa awon mewa wa pade Jesu ke lo sele won duro ni okere won wa duro lokere tori pe adete ni won ofin ilu won ni pe adete ko gbodo ma wa sa ni igboro bo ti wu won
won fun won laye ni igboro won gba pe eni alai mo ni won so won le de riyan kan sumo kan de fowo kan tori pe alai mo ni won e n ba fowo kan won eni na ma di alai mo fun ojo meta imiran ojo meje ofe ilu won ni Israel ni yes won si na so ke mi pe so won lati duro si okere lati ba Jesu toro pe Jesu olukoni Jesu olukoni saanu fun wa nigba ti o si ri won nigba ti o ri won o wi fun won pe e lo fi ara yin won awon alufa no se e wo mere ku o ikan a so pe mo fe iwo riran loju ese a de iran Lazarus Lazarus jade ni oju ese Lazarus le jade ise ami ati iyanu en to ti ku for 4 days loju ese o de jade wa iru awon iyanu be o wa but awon eleyi nigba ti won na to pe Jesu wi poko sanu fun awon Jesu ma pade teni won o ti won bere na ni wi pe ki a ko le ri imulada Jesu wu le bere pe ki le fe ki se fun yin ko bere pe se ni gbagbo ti mere ko awon le yato o ni o ya e ma lo be yen e ma e kan ma lo be si odo awon alufa yes o si se ni won ti lo now igbagbo won o pe gan because igba to so fun pe kan ma lo ye ikan ko se laye won ete yen ti wa lara e awon mewe wa ni won si ni ete yen lara se mo pe ni igba ti olohun lo Elijah fun Namani o ni ko lo we ninu omi o we ngba keni igba keji igba keri igba karun igba kefa ete yen ti wa nbe until igba ti o we ni igba keje igba yen na ni ete yen to pare so awon eleyi nigba je so fun won Jesu so pe mo fe iwo di mimo ikan wa to be rowo Jesu Jesu ni mo fe iwo di mimo iyen ko ni mo so awon eleyi Jesu ni e lo fi ara yi han fun awon alufa ti e to ba je adete to ba ri mereku ti ete ba kuro nbe o ni ebo kan to e ko fun awon alufa Jesu ni e lo fi ara yi fun awon alufa e de se ebo to e ke se fun alufa e se fun won bi won se wa lo kilo sele won si di mimo won de di mimo leyin igba ti won lo ni on their way to the prophet won fe lo fi ebun fun olorun ibe gangan ni won ti ri pe ara won ti langbaja ara e ti mo wara mi temi na won ti wa right mo ti wa right yes nigba ti okan ninu won ri pe nigba ti okan ninu won ri pe amu ohun larada o pada o pada o si fi ore la yin olorun logo o wa yin olorun logo pe o se o o se o se o o se o o se baba tani kori o san kori oniruru emi ni emi ko oro mi dari yajiyan emi ni emi ko oro mi dari yajiyan only keep my bell mouth. Oh no, go to say. One bobby, Ada, one bobby. And they come out calling out of you. Then you back up, paria dry. Oh, Mariano, why the pony are you looking for Jesus? Ah, hey. Go, to what? Oh, but a pony are you? Ah, hey. Oh, pony are you? Ah, man, you want pony ever? Then back to the Lord Jesus. Yes. What's the word I have said? Lay a couple of so much Jesus. So, bye, but you know so much Jesus. Lay a can at that any. Bayi o te bi mimo o ni anfani ati ore ofe lati sumo Jesu mo lo eleyi lati so asotele si iwo to ngbo mi yi e de ko wa olori ati alaanu re ni amo gap ti wa laarin yin bridge ti wa laarin yin wall ti wa laarin yin won ti mo di saarin iwo ati e won je ko si olore mo gbo mi ni one anfani te to fi pada close pada o ya orun si sile fun amen o ma pade eniyan amen o ma si olanu amen o wa dodo Jesu kilo wi o dupe ni owo re o wa bere si dupe lowo e ara samaria ni o nse ara samaria ni o nse ke so mo Israel yes Jesu ti dan o wi pe Jesu ti wi pe awon mewa ti e so di mimo ayin mewa la so di mimo awon mesan yo ku ada aha ako ri enikan ti pada wa fi ogo fun olorun a ri enikan to wa yin olorun logo bi ko se alejo yi a fi alejo lo pada lati ni olorun eyin omo olorun e ja ma yin olorun nigba gbogbo laaro yi o gboro yin olorun logo o gboro gbega ibi kibi to ba wa e lo pelu awon omo olorun ero ti ojo isemi lati ja ti mimo e gboro yin olorun logo e gboro gbega a
aro yi o de se pataki pupo ma gba bi pe ni ejejo la pari awe ati adura ala dota ojo isamiro agboro sele ati fu gbogbo awon alufa wa ni ororo si owo won awon ororo ti a mo ti gbadura si lati ibere awe ati adura ala dota ojo titi di ejejo ti o pari mo ti ko fu gbogbo awon alufa gbogbo won lo wa lodo mi ni ejejo ta jo se pade ajoyo ipari 50 days on be lowo won on la lo la roi lati da oro sori gbogbo eyan gbogbo branches wa lo ti ma sele be e pa mi no ne bi mo ti so oro ro itura o ya ko wa aye re amen ko wa aye re amen aye re unni tu amen aye re unni tu amen adua ta ma gba lo ni ma fe ko fi tara gba tori ase ti ara mi jade loruko Jesus wa ri anuba amen oro e ma dayo amen o se I ma pe o amen wa de se bi oba amen Jesus oluwa wa amen engineer da gbo eri ka wa wonu adua nla kilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe oruko mi ni so se lati ogijo ogijo kene to lo wa se fun yin mo ni last year mo ba form for admission ni school ti mo ti se end ni okay bo ni ogbo period e awon ri ma so pe iyan to ba ni connection ni school e lo le pada fun agent ko se emi mo anybody ti mo le lo ba eni le so fun pe eni o ni yo amo mo ni olohun se re pe mi lo eyan ki to se re mo de ni gba pe olohun pe se fun mi na o ma se ti e ten di fun ba ta tin ke e owuro e ma se ta ja pe o mo fe lo pe ti ma fi ni admission lo so ni yeah yeah oh ni fun te o fi dun pe o fi ma wo o se lo ni to be awon ti se la ni so bi o fe la ni so o re mi so so fun pe mo ni aye ni mo so pe o sa ba ma check online but for the fun la ni so ko so fun mi so ni yeah yeah ni February ni admission e wa jade o ko mi wa ba awon first list o ti se kini kan to pe ohun gan won ti fun won la ni so di sing o ba se wa yi kan wow o da o ti not se le bo ti sogun ti se mo ni mo sogun ko e ofe olorun o go ni fun ko o ofe ko o ofe ni olorun be yan ba ti gbo ni be ni ni pe ko lo ma gba da pe ko ma ni ko na ni se ko ko lo ma ti ohun na yes mo gbe owo soke mo gbadura fun wo mo eniyan ase ori ni wa se loruko Jesu ti Nazareti gbogbo en tun gbo ri awon to je pe awon na wa admission awon ti wa appointment awon ti wa se awon ti wa visa ti won ba ti gbagbo ohun ko ohun to wu ko ma wa lone orun da olohun loruko Jesu oya lo se aseyori Jesu oluwa wa iwo le ri ko mami sare wa gba igba la re o adura fun gbogbo eda to nwo mi to de ngbo mi lowo lowo loruko Jesu emi iyanu ko wo aye re ri amen emi iyanu ti o fi saseyori modi to pari loruko Jesu o ya ko wo aye re ri amen o ti ri be loruko Jesu Kristo Oluwa wa amen e sare pariwo olorun iyanu olorun iyanu bi aye emi wo le da sara adura
mọ lorúkọ Jésù ọrun yọnda ẹ fún ọ amen sare pariwo oluwo ore ti o ni bimọ ore ti o latako ore ti o ni komisi oluwo so fun mi sare adura lorúkọ Jésù ọrun yọnda ẹ fún ọ amen ore ikanka ore ìrànlọwọ ètò máa ṣe fún ọ ètò máa yọ lẹnu tí ó yọ ọtá rẹ lẹnu lorúkọ Jésù ọrun yọnda ẹ fún ọ amen tí ó bá ráyìn méje ṣe pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ọkú sísà tó ń wò mí tó dẹ̀ gbọ́ mi lorúkọ Jésù ọrun máa sore fún ọ amen lorúkọ Jésù agbára tí mo ní ti ma fi bori ota mi gida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olorun to po ni pa ati agbara ise ti o yi pada gbo iranse bi iwo ba gbagbo adura re se tewo gba amen olorun da olorun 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 amen yesu oluwa wa amen se o ti mo pe adura re ti gba awon arakunrin mewa nigba ti Jesu fun won pe e ma lo e lo fi ebun yin fun alufa won le gbagbo iyanu be sele laye won nitun na emi na won fun o pe ni ose yi o bi o tin lo o ba nu pade amen okunrin obirin omode agba won ma saanu re amen alawo fufun alawo pupa eniyan dudu eni to ku en to ga en to so en to gbagbeleke iwo gbagbo o ma ri anuroju won amen gbogbo awon project e to ti party ti pe ti pe o ya lo bere pada amen nibi ti ona ti di oda nla fo amen wa rowo olorun amen yesu oluwa wa amen e ma gbagbe pe ni ola ode yi o a ma bere pade la olojo merin ni ilu ogijo Ibo Latima Pade, St. John Anglican School 1. Ibe Latima Pade, Lago Mene, Laoma Pade, Nero Leni Monday, Tuesday, Wednesday, and Thursday. Laofu Wambe, Ipade Ma Niagbara, Bobo Program Eko, Etimope, Fire for Fire Ni, Kete Tabati Kurombe, Oya, and Losi Lufuape, Nimowe, Ne Ojo Friday. Ago mesan la to bere prayer a o to wa nbe titi ile yo fi mo pe fun yin pe oluwa pase ojo meta miran ni lufu ape amo eyan ma diti osu to nbo oluwa lo soro tani emi lati yi ohun eleda pada e gbo mi bi iwo ba gbagbo ire re ola re ogo re a o da para fo loruko Jesu amen inu awe ati adura eti asebere yi 90 days ama touch awon te ka de pata pata e ma reti wa loruko Jesu o wa be yin wo ha mi aye ra netuma ha mi wa rowo olorun ha mi yanu asele ha mi won ba sile fun ebe adura 070-4178-0219 send the message to relay 080-820-8888 loruko Jesu wa ri anugba amen gbogbo e t'olorun lo fun program yi mo gbadura anu olorun ati agbara re iran lowo lati oke wa yo ma ba yin gbe amen iwo to fe se ti o ti sagbara bo ti gbadura fun lati oni lo anu ti dide faye e amen lo de dara fun o amen mo fe se da mewa re lo ni Sunday ore re abi o fe bo ebun fun olorun ohun ko ti o ba fe se iwo ko number e sile 3032-670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu bi o ti se be olorun ran lowo lati orun wa o ma ran lowo ha mi aye ra fo ha mi aye ra fo ha mi aye ra fo ha mi olojo bi oni
ati e tesu wedding anniversary bo gbadura fun yin ni oruko Jesu ase yori la o ma je ti oruko Jesu ha mi o le dara fun yin ha mi a de se bi oba ha mi o re abale ha mi won ta mura fun Jerusalem e ma mura eyin te ti se passport e make sure pe e dawole ni ose yi beyan ba fe lo sin rajo o ma ma di bag e die die ni nitori pe ojo ye tin sumole bye bye o tin sumole eyin te wa lo kere ta fe jo pade e ma mura nle to bai to akoko ati ra ticket mo ma so fun yin pe o ti ya e lo ra ticket yin en to ran mi nise ni mo so fun nitori tire loruko Jesus a o se ati yori ha mi Jerusalem o je bi to gboro de ise agbara o gboro sele ire ajo pelu woli adua la fe lo gba ojo meje gbako la o fi wa ni Israel ta o fi gbadua awon point kan wa to gboro de to gboro foju gan ni eyin ran se olorun alaye e ja parapo ka jo lo ka jo gbadua ipade adua la ni o ye ko wa nbe ikankan be to gboro olorun so ni bi ikoko o mo ma ka fun wa nigba to ba ya awon ileri la ti nbe fun ile Jerusalem e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye re ma fo amen apere igbagbo re laaro yi sam wo ni o ma ka si laaro yi o ma ka sam 126 agbodo dai kolo re pada oluwa ka sori apere igbagbo ye ojo meje gbako la o fi gbadura eyin te se gbo mi nigba koko ibi kibi to ba wa to tin gbo mi lekun anula o ya ko si fo loruko Jesu amen pe agbe oruko ya si mimo amen ba ko gbe na je Jesu ko wo nu e amen se agbara o ma se tu sire o ma se dade ti e so ko pare o ya pare o ya pare o ya pare o wa la bo nya wore lo ma bi mo wore lo ma bi omo o ya lo bi omo na amen wore lo ma bi omo na amen o se won ni pro ya amen olorun ma da wo ha ri owo olorun o na nda ha ben yori ha gbalayo ha gbalayo ha Jesu oluwa wa ha mi ma gbagbe anointing service ni ti one wo ma ni agbara foriko adura la lo wonu e awe ati adura adota ojo ma jepo ma jeyo ben ma jata ase la ni gbogbo ti aye ton fi oro ton fi ofun ton fi so fun o ton lo sunu awe ati adura lai jata lai jepo lai jeyo ka to pari ise na le olori loruko Jesu ogun yen ma wole lone ha mi owo olorun o ma dara fun ha mi Jesu oluwa wa ha mi igboya lo fi wi pe amen